se o ba du ko mi ni aba mo be ile la wa ile la wa ile la wa ki la se le ni a se registration a to transfer a to se ye se registration awa ni joba wa beko eh abeko eh ni joba abeko a pinu pe ka fi eni se work free day ki gbogbo abale ni anfani lati wa se registration nitori ta ba register a ni ni pvc en ti o ba ni pvc ko le se kini o ibo yi eyin le ni o abeko a de lati fi everything ten ma fi dimu abeko e ma fi dimu ba inu mi dun bi mo se ri gbogbo yi te po mi lata oro won e ti e po to pe awon INEC ko INEC ni pe INEC ni pe pe ero ti e po ju fa won papa eh ama be won oni kon emi na nbe pe ke ina tun disuru gbogbo awon ti o fe register la ba register patako ma ba oga won soro ti won ba tun le fun wa ni machines ko ba je ko ya se da be God bless you. You like it? Yeah, yeah. She long web, but she won't you think of all? Ah, Lama Tila Bekutao. Miss Ogun. Obirin o kan ni imosa.
Egu obirin lo po ju Jọ́tí lọ, ọjọ́ ìlú. Ọjọ́ ìlú ti lọ. Àwọn àmú ilé wà ní ìmọ̀. Gbogbo àwọn obìnrin tó wà ní ìbàdàn. Ẹ forúkọ ilẹ̀ lọ́dọ̀ woman leader. Ẹ forúkọ ilẹ̀ lọ́dọ̀ woman leader. All the women here this evening. Mo fẹ́ ṣe nǹkan kan tó ṣàfihàn. Thank you.